nígbà tá à ń ṣe ju àwọn ìdìde oníbẹ̀ṣẹṣe àti aláàjì wa bí ọjọ́ tí ọgbọ́n mi kẹrin wọn tọ ọyá ẹ̀bọ́ta aláhàtúbọ̀ àwọn ọ̀sán yìí láàrin àbáwá bẹ̀lẹ̀bẹ̀ ṣọ́ọ̀ṣọ́lẹ̀ ẹ̀dákùn jẹ́ afárabalẹ̀ mọ́mọ́ àwọn ṣọ́ọ̀ṣọ́ Shopawale, Allah Masala, and I put that bullet. What's up with your boy? How are you? How are you? I am Bana Muhammad, Sallallahu Alaihi Wasallam. I'm going to go to the house. $50,000. Sallallahu alayhi wa sallam. Only walk up about paying 70 years like 5,000 naira. Allahu Akbar. Say your name. MashaAllah. Allahu Akbar. Ami. Good boy, my baby, do pay. Oh, yeah. Good boy, I'm going to have a baby. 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 Allahu Akbar. I'm going to have a baby. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Eya lo wole. Eyo ba nbe le kan si. Sallallahu alayhi wa sallam. Na haja'u wa sabilahu. Baba dide ko so kan lo wole yin, won ki awon fa. Ya man salakitu. Na haja'u wa sabilahu. Baba wa mo ba won. Afa ni won a ti so afa jide ko soko Allahuka ya habibi lam yazal owo pe baba wa ifunara bale ifunara ba yaskil quluba mahabbatan wa nahima baba jide ko soko aki awa se la sobo wale ya sajida fabulaini owo pe atowa dua wa fa khuz damaka alata baba wa sobo wale jogo ta no se na ni wa ma ko baba wa fa owa dua atowa ko baba de ni kana ti o ti gbe on do baba o ba jide ko soko be se ma se fa wa fa ni owo pe owa dua kagbọ́lẹ̀ mẹ́ aṣáàlá gbogbo àwọn tí a jẹ́ obìnrin lápapọ̀ ọmọba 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 yìí ọlọ́run dákun mọ́ ẹ̀wọ́n sọ́nà ìlànà pẹ̀lú àtàrà ìmọ̀ ẹ̀ tí ó fún mi àpọ̀sọ́wọ́sọ́ ni o pàṣẹ ń gbàánú ni ọmọba Aji Muslimuddin. Mama Sola Sobo Wale. 20,000 naira. Ndin ndin bi zin da lo denu ni. Olorun da san da fun ibu. Amen. Baba abakallah. Baba wa mo ba. Woni wa so le bere. Ami mi o fi du be lo. Omo ba. I don't know. Baba wa mo ba jide ko so ko. Woni 25,000 naira for it now. Allahu Akbar. Baba je wa ko ana do wa o wa pe. Baba wa. Allah. Ko ni tan be lele. Amen. Ola we ni Olorun. Amen. Oya ko ba o ko ni, ko ba o ko ni. Emma. Baba. Baba wa tan be baba wa. O ni kan ni dupe. Pe. To, Alhaji Abayin dupe lodo Olorun. Oya, e ma bo si kiakia, la ni se di meji. Gbogbo alapapọ kíákíá gbogbo ohun tí máa bẹ lọ́wọ́ rẹ̀ àtàlájì àtàlájà tí wọ́n fún alájì tí mo fẹ́ bá wọn dúpẹ́ má tàgbé pé wọ́n fídíò wa o wọ́n fídíò wa o níbi ọpẹ́ yìí náà ẹ̀ má jẹ́ bí oúnjẹ nìkan
and you won't feed the world. Muhammad sallallahu alayhi wa sallam bo wa to ma laji bo wo pe laji ke won bi 70 years na yin an dupe bi bayi alhamdulillah olo ko masa ka pe na o amen alaja wa yin bo wa era ke ba camera o amen bo bo yin o ti won bayi ara mo baba ka ze alaja wa yin won ni baba aba yin dupe lodo olo alhamdulillah aha to ayyuban muhammad sallallahu alayhi wa sallam aduqa hoshe aduqa hoshe bola shiba ta aduqa hoshe aduqa hoshe aduqa hoshe yaa salam aduqa hoshe salli ta hoshe Oh,